afa toga akramakum allah o wa ni question mark ibere lo wa ibere ni ta ni sadua ta ni anything sadua ta le gba pe lagbaja ma dua se ori sadua e ma won kawo awala sadua fo lokada ben adura yimi o kara to ra yo lo won so di ru ami alaji ami alaji o fo kan bale ko ne pare o ami o tare di ni moto ni ami alaji ami e de ko ba fun wa ni 5000 sadua to ato fun ni tera ti o so marun ma se ni afa yi awon ti to pa tu ese na ba tun wa re awa fa assalamu alaikum alaikum sa ah alaji nu baba ni o tojo meta be ni si o si oja ti ri oje ma ri wa awu se le fe tura re a le fe e le ra konjo meji la ilaha illallah osan gan la ti fe o na le fe osan gan gan ba ba ti wa bu si na yi oloka do fi muko won ba fi muko yo ba pa yo ma nu ju ba pa bi o ba dale se ko ni duro bi o ba dala pa bi ko dale sa bi ko ni subu ko ni duro o ti fi muko si ni tura re ni muko e ma won kan sa wa kan se yin ni afa kan be mi kan ma duwa se tara gbogbo wa pe o ti be ti aba ti sa fe ri fa ye be won sa ni ko ba die a jo se yin ni wa lan si aye wa lan gba won le a kan nabi baba e ja sa da ko lo ma ja ara re bu wa la jo sa da tun na ne wa la fi ani si be ni awon doctor tun wa la le won wa o assalamu alaikum wa alaikum doctor ben sir my doctor e mi na ni salaji o tojo beta olohun mo ti fe wa lati jerin adojoju yin ti mi kilo sele ma ton wa so le ki mo ni kankan mo wa ara ri nkan we o fun wa ni nkan we alaji eh nkan se a nkan se nkan se awon gal hospital won kilo sele hospital wa da pupo o e rero a de la won pe ala won awon nurses ta sanwo fun doctor yes sir e rero ri ni ona melo mo ri to wonu kini ta fi se hospital wa eh ona merin na ni ona merin ni ben sir sa le ri tira so moke ko si wala ale gbele ben sir owo ti tan ya ilaha won ma ru won wa ni la ilaha ti je mu o ama me fe lo sense ase lo to ni bo bi lo ta obirin aje lo yan ko aya won so ti e o pe ti mo ti ronu obirin lo ta obirin alopẹ ti mo ti n ronu obinrin lọta obinrin aya mi fife baya ọkọ gbe akan ẹ bopẹ boya. ọkàn ya ń jáda ìyàwó tó lóun fẹ́ báyọ̀ ọkọ gbé mọ́. kò sí nǹkan tó bàjẹ́ rárá nínú kí màmá máa bá wa jẹ́ àmọ́ màmá ń dá lẹ́rú màmá kẹ̀yìn mi àti ẹ̀ síra wa o. ó dà kí ló wà ní ètò bẹ́ẹ̀. ṣùgbọ́n màmá mi jọ̀wọ́ o má fi ta yín. ìyá ń gẹ́nà sọ pé òun ò ní gbọ́ ayé lóyún ló wọ̀n ní gbà ìyá ẹni ìyá ẹni. gbàgede gbiná nínú vcd obìnrin lọ́tà obìnrin ó ti jáde wìtìwìtì ló ń tà. makẹ́tẹ́ dandy civita by jubilee entertainment limited number 4 balogun street lẹ́gẹ̀ saint bank pẹ́ sinimá gẹ́gẹ́. obìnrin lọ́tà obìnrin ayé lóyún àti ìyá ń gẹ́nà tún ni o. eléyì kọjá àfẹnur kali kitabu la raiba fi hudallil muttaqin allahu akbar kabira allahu akbar e ban gbolo to bi dada allahu akbar ora alquran la raiba fi gbogbo awon ti se bayan bayan to ye ku ba lejo nigba ti ba nwa ko ni e ma gbagbo ti ba de be ti won ni kasima allah èmi ò rẹ́ńdọ̀ láyé tó fẹ́ jí èèyàn tí ò ní sọ àwọn àáfàá lẹ́nu wọn ké mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n wọn ké ní 60 wọn ké ẹlòmíì wọn ké 1 million fún bí ẹ bá débẹ̀ tán níbi tí ẹ ti ga ní ẹ máa kọ̀yìn sí. èé ṣe nígbà tí èèyàn bá fẹ́ ga tá a ní kó máa ké dictionary fún. tọ́ kátẹ́yìn síwájú ká máa kọ òyìnbó pé ọlọ́ èbó tá a ń kà yìí o ọlọ́ òjò dípò báyìí. zalika alkitabu wọn sáré wá bá alukuraan nígbà tí ẹ bá ń wákò allahu akbar bí ẹ bá débẹ̀ tẹ́ wọn fojú kéré ẹ̀ wọn fojú kéré ẹ̀ àtàwọn tí wọn ní. fásidìyàhìláhì ìdọ́kàlíṣẹ́hì fásidìyàhìláhì ìdọ́kàlíṣẹ́hì bí káàdì ìwà tàbí ilé mọ òyìnlẹ wà ráàlà àlà. ìlàrá ìlàlá òrábùnà. òrábùnà. ìlàrá ìlàlá òrásébùnà. wà á tẹ̀lé àfúwọ̀ wà á tẹ̀wọ́ ìmọ̀ fún àmì àbáná nàìjíríà bá yí wà rà.
جسال وانا اسيخ اسيديقا جسال وانا اسيخ اسيديقا جسال وانا اسيخ اسيديقا بما قد يفاد جميع الورى لا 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 وانت مهينا وانت لفوا وانت لفوا وانت أبعيم فارئ من أبانا نجيب الورى جسال وانا أسيخ أسيديقا بما قد يفاد جميع الورى لا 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 بسم الله يقول هو الله بسم الله الرحمن الرحيم الله الصمد لم يلد ولم يكن له كفوا احد اللهم صل على سيدنا محمد الفاتح لما اغلق والآتم لمن سبق ناصر لأكب الأكب ولا هادي إلى صراطك المستقيم ولا لي أكا قدر ومقدار الحسن آمين رغم واجاك صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اجاك صلى الله عليه وسلم صلى الله عليه وسلم كاكو اللهم صلي اللهم صلي صلاه محسنه على سيد المحسنين على سيد المحسنين امين امين مكي بابا ان يرون tun ben joko baba ala rukun mima ah adam allah hayata ama saje mi ogun amen amen oki baba wa imam ah oki baba muqaddam allah oni da yin la amen oki baba o seku ojo te lo Moki baba muqaddam sadalla saibul lugga Moki baba awal fawa naam kalimatul lahi kalimatul lahi al ulia me o ba jo koko je itoda ite inje ida olohun ni jo baje amen Moki am baba ti won belegbe won afa adua mi gba mo tara be ki afa amadu mo ki gbogbo awon afa ire nikan sanu mi ko mo so ko yin fun mi baba ami naam baba allahumma yi baba mezuna to baba sahibul loga baba ahamu zakaku baba sautu baraam baba mukadbu baba shadrafi ati lawyer wa nemal mola ati baba mukaddam soli uni dada ati leader mo ki wa afa e se rire eni wa ba ki wa afa o se rire asu soli ala aranu wa si ti bere alufa wa soli u ala aranu beda ba fe beda ba ko oluwa ti se ina o eni ba gba falufa wa yo sori re beyan ba gba falufa wa yo sori re asu soli wa ala aranu أزهر صالح على أعلو بدا بف بدا بقى أتزيد أني بدا بلوبا يسوري أني بدا بلوبا يسوري بابا أزهر صالح أنت
se loni olohun ni jo jase ma amen ko me lo be afana muhammad sallallahu alaihi wasallam aba wa ranu eni ma pada amen ashahu salihu ale aranu ashahu salihu ale aranu eni to je ma so yi tin so yi wọn ni tọ́jọ́ káwọn máa ṣe táwọn sọ yìí. bàbá aṣẹ́hùn sọ́ọ́lì o. bàbá aṣẹ́hùn sọ́ọ́lì. ẹsẹ̀ mọ́lúdì ànábì. wọ́n lè ṣe mọ́lúdì ànábì. lásìkò táwọn èèyàn fi mọ́lúdì sí. lásìkò táwọn èèyàn fi mọ́lúdì sí. ọlọ́run sì bá yín ṣe. ọlọ́run sì bá yín ṣe. èyí náà tó ká mọ̀ pé gbígbà fún ọlọ́run ni. wọ́n lè yí náà tó ká mọ̀ gbígbà fún ọlọ́run ni. ẹni tó lọ́wọ́ ọba gbà fún òun lè ṣe bẹ́ẹ̀ ti ṣe. ẹni ọlọ́run ọgbà fún òun ṣe bẹ́ẹ̀ ti ṣe yìí. bí o ṣe mọ́lúdì lójú alárùbá ní ìrọ̀lẹ́. o ṣe mọ́lúdì lójú alárùbá ní ìrọ̀lẹ́. èrò sì tún pọ̀. èrò sì tún pọ̀. bó bá rí bẹ́ẹ̀. bó bá rí bẹ́ẹ̀. alúfáà sọ́ọ̀lù. alúfáà sọ́ọ̀lù họ alẹ́ àánú bẹ̀dábàfẹ́ mẹ́dábàkọ́ òdìsẹ́ iná ẹni bàbá pẹ̀lú bàbá yóò lórí ìwé ẹni bàbá pẹ̀lú bàbá yóò lórí ìwé. aṣẹ́hùn sọ́ọ̀lù alẹ́ àárẹ̀nu fún kádàmùn sọ́ọ̀lù. Alẹ́ àánú bẹ̀dábàfẹ́ bẹ̀dábàkọ́ olùwájú ṣèyìn náà o. Ẹni bàgbà fún sọ́ọ̀lù yóò sórí o. Bẹ́yẹ́ bàgbà fàlùfà wa yóò sórí rẹ̀. Àlùbọ̀wà sọ́ọ̀lù wa lè àmàlù bẹ̀dábàfẹ́ bẹ̀dábàkọ́ olùwájú ṣèyìn náà. Ẹni bàgbà fàlùfà wa. Ilé ẹni bàgbà bàlúbà wa yóò ṣòrí rẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ò ní pọ̀, ọ̀rọ̀ méjì mọ́lá nìyẹn pé sọ àmẹ́jọ́kọ́ ìsọdẹ ọ̀kan. Torí pé bàbá wa ṣe oṣù Hollywood. Wọ́n ti ń tẹ́ mi lọ́rùn pọ̀ ti pẹ́ èmi náà láníyàn pé tẹ̀yìn lọ́rùn lónìí. Àmọ́ bí ojú ọjọ́ yìí ti rí ọ̀fẹ́ fún mi láyè. Àmọ́láyé ní bá àsìkò náà jẹ́ mọ́. Ẹlẹ́kùn sọ pé sọ́lọ́láhu alẹ́ wọ́sàlá. Sọ́lọ́láhu alẹ́ wọ́sàlá. Mọ́lúdì ànábì là ń ṣe yìí. Sọ́lọ́láhu alẹ́ wọ́sàlá. Ẹlẹ́kùn ta ni jẹ́ ànábì gan. Irú èèyàn wo ni? Báwo ló ti lo ayé? Kí lọ́lọ́run wọn ara wa ṣe? Bàbá Mahmudu, sára rẹ ti balẹ̀. Aláhùn máa sọ́lé sọ́lá tàmù sínú alá. Sẹ́yìn dìlì mú sí nínú. Aláhùn máa sọ́lé sọ́lá àtàmù sínú àlá. Sẹ́yìn dìlì mú sí nínú. Aláhùn máa sọ́lé sọ́lá àtàmù sínú àlá. Sẹ́yìn dìlì mú sí nínú. Aláhùn máa sọ́lé sọ́lá àtàmù sínú àlá. Sẹ́yìn dìlì mú sí nínú. Anabi wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Nígbà tó tó àsìkò tá níbi ọfà yé lẹ̀. Ọwọ́ ààrẹ àná Muhammad. Ààrẹ náà pọ̀ 16 days ìlà níbi òfin gbanú ìjọ mẹ́rìndínlógún. Èyí tó jẹ́ nfẹ́ sọ yìí ti ń sọ yìí kẹ́ ẹ lè mọ̀. Ike mòlúdì ànábì tá à ń ṣe yìí bá a bá ṣe é láṣetúnṣe nínú tọ́lọ̀ ń yọnu sí ni. Fàmàkìdá Súlù lẹ́yìn. Aleyhi salatu wa salamu fi ahi ṣari sọfam. Nígbà tó di pé ànábì ti ń bá ṣe ọlọ́run bọ̀. Nígbà tó dọmọ 63 years. Ọ̀ di ìgbẹ̀yìn oṣù Safar
عربك يا نم محمد وكان مريض زمان يتاسى يوما عرنا سي أسوا في اللو أجوما يدلوغو ليري عرن تيو ليدي يهود الناس إليه مباتا سيري عرنا سي يهود الناس إليه عرنا مبه فلو النبي ده بيكي النبي يولي جادي ساوين وكان ابتداء ما دي الذي مات في السودان على توقع النبي انبات يوبره اريني كوكو فا النبي اكي على سا النبي على توقع افوري لو كوكو بره ما بو وابو عيسى عليه الصلاة والسلام يا مرسلين على نبرا لو جو مندي gege bi wipe igbese aye anabi monday la bi igba ta fe gbe dide gbe omo jisi olohun ojo monday ina lawo olohun fun ni wepe ije anabi de wa ma ta fi anabi si tu ku lojo monday fala ma kala yaumul sinel sa kula ma idu ba to di la ro mo lojo monday ta ni ka re na mere are na le فاسنا بلال وعسنا صبائي ما توها دي لا صبا بلال لسنا نبي لا تلوك باسي بي مفلو اكبرو جاجة بيتي ستالي ما تدنا نبي وقوم بباب رسول الله اكبرنا نبي انسلام فقال ايه بلابا كوي السلام عليك يا رسول الله اجلون كما باي وجيسي علون فقالت فاطمة فاطمة نبدي ديسي بلا النبي ولي ديدي فقالت فاطمة فاطمة باسوفو بلا إن رسول الله مسيقول بنفسي علون النبي النبي ولي ديدي لا تانا أولي النبي إن صبي أفو بلا ما بو فتا على بلال المسجد بلا أولي لو مسالاسي أدو لنوانا إمبا تولي النبي كوتي أكبر تيوي دادا لباكوي فتا على بلال المسجد ولا ميفو أمو كلاما بلا أكبر تي فاتما وي السلام سا النبي كوكبر جي النبي اللهم صل على سيدنا محمد فلا ما اصبا صبا ما تو ادي بي اصبا اغو مرن تي كوجا مارو كوجا اغو مفا لولو تو يي تي مله جا بلال صاليا يا با تو ولا لكيجي بي الا ما النبي اوني جاده ني وقام بالبابي ادوله نو نا النبي فقال كسا وكسا ابدو سلام الله نا النبي بي كان النبي اوديده اسكو اسوبا فا كوجا نبو فسمع رسول الله صوته او النبي وا غون بلا تندا تن سلام سيون ما بو فقال ايه ادخلوا يا بلال ادخلوا بلال ولي إني ما سيقولوا بلا بوسي أري مي غادو لاتانا وزاكولا على يا مريدي أري نا اللي دي بيو باتي دي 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 نرا يا بلالو هو بلا مو باباكي أن يصلي يا بناسي لو صفا بوباكيري نما سلاسي نمو نيكو كيرو فاوا جمع فرجع بلال باكي يا بوكا سديدا إباتي بلالي لا إله إلا الله أصحابه صلى الله عليه وسلم nigba ti bilari bi inira ti ba nabi to nigba ti o jade bilaba damu ma bo faraja bilal o ya yi nigba ti bilaja jade ba ki ambuka sedidan to ba bere si ni sunkun ekun na po wa do aye jada o ala razi en fi o ala re gbare leri wa la yunadi e won pariwo pe wa musito ohun si agbako wa la so be olohun si agbako wa ki to roja agbo kan le mi lo fe jayi wa ki sa sauna egun eyin mi ni okan yi
ya le itali ama se won le am tele didi omi ese ti ya o gbun sinu aye ya le itani ya le itani o sofo loni ya le itali ase aye to n gbe yi aso won pada ri joba unu je nbe ya le itali iru aye o lo won yi le am tele didi omi ese ti ya o gbun sinu aye yi o n foju ri pa nabi ri nira Fada ala al-masjida Ikwa to di pe bilali wonu masalasi Fakola Oba pe Ya baba kiri Wo abu bakiri wo baba omage Inna rasulallahi Oju si Olorun ni so fun o Ya muka tu soli abin nasi Oni kin so fun o pe ko kirun fu jama Wa masiku la bilabusi Ore anabi anabi nbe leri are anabi o le dide eni agbojule o le dide ore afa wa ko lalafia bi abubakiri ti gbo oro yi ti bilaji se fun falamma ba abubakiri mi wa ba rasulillahi khaliyan wam ngba ti abubakiri dide ni bi ti bilati ji se fun pe ore anabi ke abi sawada ni ngba to wo mi rabi anabi ebi ta anabi joko si ko ba ba anabi be lakina eh da mu baba bakri na tamallak nafsau emi re daru ma bo fasara saham lo ba pari oke oni ye wa khara magish ya alai lo ba wolu le lo ba daku gba ti ora nabi da bakri ba daku pe eh kore nabi ri ati to ta ti se islamu o ni kirun fun wali ki lo fe sele Fado jari muslimu na mawam Kukwa ya muslimi ten bernu masaya si Idamu bawa kaluku bandaro kwe ye Awama sofo Awama padanu Awama seribu mabo Fasemi an nabiyu Asemi an nabiyu Alayhi salatu wa salamu dojija Anabi wangwa Tawe yendaro Ti wan sukuni nule ohun kaluku lo ba nabi nibi to susi faqala ya fatima le kana anabi ba yira pada o ni wa fatima omo mi ma asasiahu e se tawon yen suku ti won gbara dale n gbo ohun aro ki lo sele faqala ti fatima ni baba mi dojali fakidika mi le o ya rasulallahi won daro pe wa nabi fe ku ni o fe ku laarin awon won dara yi pa won ni ri wa nabi mani won sunkun pe iwa nabi o fa won le na ni fada rasulullah aliya ba nabi ti gbo pa won muslimi ti banu je lo ba dide o ni ba pe se na ali wa wal fadilu bula basi e ba pe fadilu o ma basi wa mataka alehi ma anabi ba dide lo ba fo ko awon mejeji legbe o ti re anabi debi ke ko le dide anabi o le jeun anabi o rorun sun mo anabi wa dide o ni e pe aliwa fun mi e se pe fadilu o ma abasi wa fun mi anabi wa fo ko an mejeji o fi owo ko won lorun bayi ma bo fa kharaja ila al masjidi anabi ba wo o wa jade lati nu ile re o wa ni e gbe mi legbegbe ki lo yoju sa won sabe ekun ti won sun yin ni mi la wa so la ni rakate li fajiri mi yaumi lisileli ah anabi wa dide o wa roju o wa yan nafila meji fa won sabe o kirun asuba ajo na pelu nira la nabi fi ki o fe nu awon sabe nu o wa kirun na pelu barari o ti ya o si kirun na fun won suma wala bi waji ila nasi gba ta nabi wa kirun ni o wa fe won wa fe yan nabi ti lara masalasi o wa koju sa won jema lo wa pe kola o wa koju si won ni ya ma sali muslimina o gba muslimi mo ri pe nu yo dun laaro yi ya ma sali muslimina gbogbo e mumini te kojo sinu masalasi ya ma sali muslimina oni mo pe gbogbo ojo awon muslimi pata antu fi wida ila taala in dagbere fun yin in lo do oba to ni ma gise ise to ni ma je pin loni emi anabi o faye le wa alaikum bi taki wallahi wa taati wa alaikum bi taki wallahi iberu olohun odo yin bi ba silaye mo wa taati esi ma tele tolohun na fa inni mufariqud emi anabi be faye le ni
فإني مفارق الدنيا مفارق الدنيا mabo wa sa awalu ya omi min al akhir oni na ni akoko ojo mi ohun na si lo pin aye mi wa akhir ya omi min al dunya oni ni mo raye mo le ba ti soro yi emi anabi tun foju kan yi mo fa ko ma wa sa ba ila beti eri ama sa be la ila e so pe sallallahu alaihi wasallam ani sallallahu alaihi wasallam anabi ni o ohun ni ku lo nitori ti wa yi ma bo fa koma ah eh wa sahaba ila baiti anabi ba dide e ma nlo le ngba to ba won muslimi soro tan fa allah taala ila malakul mauti kai anna olorun bara malaika ti payan ipi ko lo ba nabi ani ahabito ila habibi lo ba ngbe mi ore mi wa mo ran si lo gbe mi e bi ahsani surati o ba lo be mo gbe awo malaika wo mura dada gbe awo orin wo debi pe ba nabi ba ri o atara le re kuni kuda mu ba nabi فإن أحسن لك أن تدخل فادخل بابا دانو أنا النبي جابا فولا يبيا ولي أغبادو ولي لجدي فإن لم يحسن لك فلا تدخل طبعا نيوما ولي أغبادو ولي فابتو ملك الموت على سورة عربي بات ملايكا كو أسوكالي أسوكالي لا ولا رباوا أبالي سنو أنا النبي لا إله إلا الله كما سنجونا ما بو فقال السلام عليكم يا لبيت النبوة ملايكة تقبع يلوت الدولان وانا النبي او سلام سلي النبي او السلام عليك يا لبيت النبوة يا النبي سلام سيدي جالون كما بني عدل ijamu le wole fajabati fatimatu fatima ni dalun inda malaika ku lo pe papalati o so fun pe ya abidallahi won to mo dada yi ya abidallahi ya abidallahi wa fa to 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 du yi ya abidallahi inna rasulallahi eh anabi te wa wa te tori e salama masigo la bilafusi anabi o raye lasiko yi ko le da yin lohun ibi ta nabi wa nisin ko le ri dalu bobo fa qala assalamu alaykum ya rasulallah malaika kutu salama lele keji ipe ki olohun ko ma ba wa na muhammad wa ya ala baiti nubuwa ya ali nabi ike olohun ko ma ba yi adkhul ijamu le wole fa sami ya rasulullah sautahu aba gbo wa nabi ni jina jina fasemia rasulullah sautahu anabi wa gbohun malaika ku tin salama lekini in salama lekeji in salama leketa faqala ya fatima fatima wa da nabi lohun pe faqala ya fatima eh fatima pe mani faqala rasulullah ya fatima fatima anabi so fun fatima pe tanu mani ala libabi tani bere nu ona faqalati awa so fun anabi rajulun arabiyyo alokunrin larubawa kan ni ko mo pe kuti opa baba ohun ni bere nu ona oni rajulun rajulun arabiyyo alokunrin larubawa kan ni nada okunrin na ni salama faqulitu ah anabi ba so fun fatima pe faqulitu inna rasulullahi oh oni fatima ni mo ti so fun inna rasulallahi masigo la bilafusihi mo so fun pe wa nabi oraye o le jade si yan lasiko suma na da saliza oba tun pepe ni tun salama be na faqulitu misla o mo ko kun be un da kojo ti lo fa na sa ilayya na sawatan ngba to wa di wi pe fatima wa ni kun o jade kun o lo yoju si pe mo ti so fun yin pa nabi oraye fatima ni gba to okunrin na woju fakisa jilidi oju ohun pelu re se merin ohun gbo ohun re tele ni ohun ori ara ohun ba change le kan na nigba to n foju kan wa khafa qalbi emi o fere si ni ma gan idamu ba igbesi aye ohun wa ta gaya ola oni
awo yi pada koja awo to n lo mo o ri pa awo un ti change fa qala nabiyyu alayhi salatu wa salam o pada wonu le salayi ba nabi pe to n kele mo la okunrin ti wa yin ni qala eh la nabi ba pe atadirina njo meni ti wa mi ni atadirina atadirina maliwa njo meni to foju kan ni atadirina maliwa njo meni ti salama lenu ona atadirina maliwa qala tila Moluwe mo ri ke salama ni mo si ri pe yin lo wa wa e mo ru eni ti se qala alayhi salatu wa salamu anabi ba so fun fatima pe adimu lasati wa adimu lasata eni ti fole adun lori ni adimu lasata mo bo adimu lasati eni ti pele ayo je lori ni wa ko ti ushawati eni ti ba gbogbo adun to da ti ba je le kan na wa lori ni wa mu fariqu al jama Ẹni tí fàyè yọkù láàrin jẹ̀mọ́ ẹgbẹ́ ìtòsí tó olórí ni. Wà mọ̀ àmọ́lẹ̀ kò búrò. Ẹni tí mú yẹn lọ sàárẹ̀ lágídí olórí ni. Fàbẹ́ẹ̀kẹ́ ti fà tí mo tó ọdí aláwọ̀ alẹ́ àbùkà àṣẹ̀dídà. Adéwọ̀dé anábì tún fọ ara rẹ̀ fọ́ ọmọ rẹ̀ ni Fátima bá sunkún. Fátima sunkún fá. Anábì wà rẹ̀ Fátima kí ọmọ sunkún mẹ́. Bati le ukape laye to afira nile njo kan anabi re omo re mo bo faqala ti ya fatima lo ba ni wo omo mi qalat qalati ya waylatau ah oni ya waylatau qalati fatima ya waylatau bi mauti li khatimi li anbiya fatima lo mo sofo pelu pe iku eni to gbeyan awon anabi olohun soju oju la anabi fe fi ku wa la dibau wa muzitau lima maa ti xeyiwo le ati kiyayi. Ẹni tó dáa ju tó sì lọ́lá jù nínú àwọn tí ń bẹ̀rù ọlọ́run òun ló fẹ́ kú láyé ni. Wà á sì ọ̀tá o líkì tọ́ ìléwáyé omi náà sàmáyé. Bá a ti ń gbọ́rọ̀ látọ̀dọ̀ ọlọ́run tí màláìka Jibril wá sọ̀rọ̀ fún wa ẹni tí ń gbọ́ fún wa ló fẹ́ kú yìí. Kọ́dí orí mọ́ tìlí àwọn ọmọ mi ń kàlá mi ká. Oni ti n bá wa níbi sọ̀rọ̀ yìí lórí mẹ́tí ó ti dèwọ̀ fún mi. Mi kàlá mi ká. Ilé rí ọba sọ̀rọ̀ mọ́. Iwọ bàbá mi kò sọ̀rọ̀ sísọ ọmọ láàrin àwa rẹ̀ nẹ́nu ọwọ́ ń lọ nẹ́nu ni. Wọlé àṣìmọ̀ ò bá dalíyà omi sàlámẹ́ ká. Tó ti sálámà tó sálámà sí mi tó ọmọ ṣàdúrà fún mi àdúrà tó ń ṣe fún mi ọ já lónìí nù. Kọ́lá nàbí ìṣọ̀lá lọ́wọ́ wọlé ìwàsà làmà látẹ̀bùkì yá Fátímà. Anábì wa fọ́ gba ọmọ rẹ̀ báyìí ọwọ́ wọ ọmọ yá ó ní wọn ọmọ mi Anabi fi aṣọ nu Fatima lójú pé má sunkún mọ́. Látàbùkì ya Fatima. Mọ bọ̀. Fain Naki. Iwọ ọmọ mi. Awal Ali. Wọ́n náà la kọ́kọ́ aṣọ ara mi gbogbo tí mo bí lọ́mọ ojú ẹ̀mí mi náà wọ́n ti kú Fatima yìí nìkan ló kù. Awalu mi ni Ali. Awalu Ali. Wọ́n náà la kọ́kọ́ tí wọ́n bá ń pè tàlà kọ́kọ́ nínú ilé mi tí ó ṣẹ́kù bí ìbá síláyé mọ́ ìwọ Fatima yìí náà ni. Mọ bọ̀ afa yìí. Mo máa kọ́lá nàbíyù aláyé sọ̀lá tuwa sàlámù. Anábì bá sọ fún Fatima pé. Kọ́lá nàbíyù aláyé sọ̀lá tuwa sàlá òdì húlì yá màlákù màútì. Fatima sara rẹ kiri sọ fún màláìka tí ó pa mí pé kọ́ wọlé kọ́ gba ẹ̀mí mi. Fada fada. Lọ́wọ́n náà bá wọlé lọ́ba wọlé ti ànábì. Fakọ́lá. Lọ́ba pé. Sàlámù aláìka yà wà súlẹ̀ aláhi. Ìkẹ́ ọlọ́run kọ́ máa bá ìwọ òjíṣẹ́ ọlọ́run. Fakọ́lá aláyé sọ̀látù. Anabi náà dá sálámà padà. Yá màláku màótì. Wọ́n màláìka tó ọgbẹ́ mi. Èmi náà kí ọ bó ti kí èmi náà. Àdìtà sàyà àmì kọ́ bìdọ̀. Sọ wá kí mi ni àbọ̀ wá gbẹ̀ mi mi. Kọ́lá. Anabi níbi tí ń wọ yìí ojú yóò ṣe wò àdìtà. Sàyà àmì kọ́ bìdọ̀. Sọ wá kí mi ni àbọ̀ wá ba ilé mi nu jẹ́. Má bọ̀. Kọ́lá. Màláìka kú bá sọ̀rọ̀ pé. Kí tu sàyíra wà kọ́ bìdá ìní àǹsáǹtàlì. Mo wá kí ọ ni mo sì wá gbẹ̀mí rẹ ni àmọ́ bàbá fún mi lásẹ̀ pé kí n gbà á iná ẹni lọ́run tó ni gbà á. Wáyìnlá Fàríjẹ́. Bàbá wá fún mi lásẹ̀ Fàríjẹ́ ni kí màá lọ. Fàkọ́lá yà bẹ̀rẹ̀ kù ní Màótì. Màláìka ti pa àyàn bá sọ fún ànábì pé. Fàkọ́lá nàbíyù. Ànábì
يا ملاك الموت اني وملائكه اين تاكيتا جبريل اني جبريل وره مي انبو لو فيسي اجو واني انا بي بيري جبريل نيبا تو دوجوكو اني اين جبريل اين تاكيتا جبريل انبو لو في جبريل سي فقال ملائكه كو با سو فان نبي بي تاكيتو في السماء الدنيا mo fi si san maaye ni nbe ni jibrilu wa ajo bo tele ni amon gba to de san maaye ni o duo ko le tele mi de yi wali malaika yasu malaika lo wo ko bi ba ni san ma won duo ti malaika jibrilu ni be paramel be sa ta ta bi to jibrilu alayhi salatu wassalamu be ti so jibrilu lo ni jibrilu ba de lo na ba wole ah anabi ni oro re na la solo olohun ti mabe o anabi wa so fun jibrilu pe ko joko ni gberi un wa jara za inda asi joko ni gberi mi ni mo loro ti mo fe ba o so fa qala nabi alayhi salatu wa salamu alam ta alamu anna li ama qul quruba anabi ba bi jibrilu pe o mo pasuko mi ti toni alam ya alam alam ta'alam alam ta'alam o mani anna la mi wa ko di koruba bi o ba tin pase mi o tin o agbe mi mi wo jibrilu o mani faqa la bala momo olon ti so fun mi momo lo je mi na tele malaika ku wa momo kun ni ni wa nabi o faye le afa itisun faqal nabiyyu alayhi salatu wa salam basmili mali lillahi min alqamati o ba so fun jibrilu o ni basiri ani o si salaye fun mi mali ki bo ni olohun fe se mi si lillahi min alqamati kini tolohun pale mo fun mi mo gba ipe loni ni ku laye ama kile to tolohun se kale fun mi pelu mo ti fe ku laye fa qala jibrilu jibrilu ba so fa nabi pe inna bi wa basama'i qadifu ti hati eh olohun malaika olohun won be ni sama as di si gbogbo le kun sama le pata wali malaika safa sufufa malaika gbogbo malaika tolohun ni pata won to legbe otun ati legbe osi fa won ti fi dale ara si olohun ya tasiruna fi samahi li ruhika won ti pale mo gbe mi wa nabi o koja loni oni lo faye le wa bi wa buli jilani qadifu ti ati ati si gbogbo le kwa janna kale igbo wa nabi lo koko wo wali ubi kulli aqadi tasayyanati ati si gbogbo ya kokan lo so pelu awon bi to da awon bi janna ibe ni wa nabi o de si ya tasiruna li ruhika won reti pe mi wa nabi o guke loni fami o ku laye loni fa qala nabi wa le salatu wa salamu ala mudli illa wa bila amen nabi ba ni mo dupe se n tolohun fe se fun mi nu i tolohun toju kale fun mi nu wa jibrilu mo dupe allahumma salli salata musina ala سيد المسنين اللهم صل صلاة موسنا على سيد المسنين اللهم صل صلاة موسنا على سيد المسنين اللهم صل صلاة موسنا على سيد المسنين قال باتو بجبريل ويكبه وجبريل نعم ما بو قال بسيني جبريل كيف تكون امتي يوم القيامه والنبي هو جبريل صلاه فمي مي كي لولون سي كي لو قالي سي كالي كي لو توجو كالي فا وان جو مي قال جبريل با بي وباسي هو يا رسول الله تي صلاه انتي اولون ني كي وون سي لتو كالي فو ان الله تعالى ابا تو ني غوغو اي قال اني اريمت الجنان ارمت الجنان على سائر الانبياء ti sele won fun gogo awon ata tadkhula ummataka o ti sele won fun gogo ojo tin be laye gogo oran tin be laye gogo esin tin be laye won ni wa janna saaju awa ajo anna muhammad fa qala nabiyyu alayhi ala ana toba qalbi oni ala ana toba qalbi emi mi n bale bo wa ipe pale mo tolohun pale mo fun mi yi na lede awon jama mi
mi o to wasallu wasalla gami ibanu je pe ni rawon ijo mi me indiku le mi mi pelu ti mo gbo yi summa qala nabiyyu anabi ba pe ya malaku mauti wa malaika ku uduru mi ni summa mi ni fadala yu ali ju kabida ru au ma bo wa gba emi tolorun wa gba lo la fala ba balaga ru mi usurati ngba to di pe malaika ku to ki anabi mele to bere si ni gbe mi lorun anabi balaga ru ni usurati ngba to wa di pe emi anabi wa de bi eri dodo ala nabi yu ya jibrilu anabi ba ke oluwa jibrilu ma sadu maratul mauti ala nimi ya jibrilu ya jibrilu wo emi ya jibrilu wo ni olohun ran si mi temi mi fi bale ya jibrilu sadu maratul mauti ni ala nimi emi lo fe bo lorun mi yi won yo won yo pelu pele pele jibrilu ba pe afa ali jibrilu wa ji aku eh bi jibrilu ti woju anabi o ri koju yo se wo jibrilu na ba goju se gbe kan inu re baje mọbọ faqala nabiyyu anabi ba so fun jibril akata annaso ila waji ese to kaju o si wo mi ma qala jibril ba pe bi allahi wo re olohun man ya habiballahi ya habiballahi wa ni atori edaye ya habiballahi wa ni afise riran ya habiballahi wo tolorun feran jeda ni keni lo ya habiballahi man tani man taloluwe man ninu eda olohun man mabo yatiku man yutiku qaliba o ayesu ayila wajika talole wo oju re pelu botiri taloluwe to to be ti o wo anabi pe oju re yo se wo ta ma wo wa ta fi zakati limoti lati ku to ko ka ku lowo ti malaika yu emi lara re talolu to be ti o wo oju re wa na muhammad mọbọ fali yu gasale aliyu eh gba to adi pe won gba emi anabi won gba emi anabi emi ni nbo anabi wa ni so tan nu ni ama o asole ti so le fali yu gasale aliyu malaika ba ti gbe mi lorun mi tan eni kale o wo mi wali esubul ma alfadilu bunu abasi ibunu abasi fadilu ibunu abasi ni ko ma bomi si ba mi ba li ba ti wu emi lowo wa ka fanu ni fi si ya bi en shitum baba wi e u ti ku bala mi na fi si mi ko se nkankan fa iza gasalitu muni baba wu emi ka e ma wu le wa so kan ki e fi ti be lorun mi na ta u ni ala sariri fi beti asa baba wu emi ta ta mi se ri bedi mi e fi mi le nibi ti mo ku si na summa le ite ba se be ori jo ani sata e ta ni mi le fun mi nibi saju die e fi mi ni kan le pelu olohun die e fi mi le nule fa walu mali yusalli alayya allah asa wa jalla akoko ni to koko kirun si mi la be ba wu emi tan o na olohun to da gugu aye Allah Allah oba to dami asa wa jalla josure to ran mi ni se o ti gbe mi lorun mi asiko ti ranke Allah Allah ni asa wa jalla o ke to koko kirun se mi anabi la Allah Allah ke fure asa wa jalla o ke mi lo si wu lo ni ma bo la so ma ji o ni kirun si mi la so ma ji birilu ai ma ron ba pari ti e jibrilu o akiti e so ma mi kailu to ba ya mi kailu o akirun si e so ma ise wa filu o ba ya ise wa filu o kirun si e malaku limauti ma junubi gbogbo malaika olohun pata won gbodo debi oku emi anabi ko wa kirun si mi la won to be won fi afi olohun le won wa kirun si mi anabi la mo bo summa idu yu la ya fawja fawja min al muslimina eh lẹyin bi wa se le itan idiwulu alayya e wa wole to ni muslimina ati gbogbo awon muslimi wa sallu alayya e wa kirun simila mabo fala ma sami'u fi waqa nabi alayhi salatu wassalam ngba ta won yen gbo pe anabi ndagbere in so fa won yen pe ohun tin lo ba ku abuka sadida gbogbo awon muslimi ma
masalasi anabi madina okun ofe ya baba ka oka sedida ka ko leri won ba sunku pe eh anabi fe fa won le qalu won ba pe ya rasulallahi wo jise olohun anta rasuluna eh won na lasi waju wa wo lo jise wa ma bo wa samulu jamana ba ti ko yi won na lo ko wajo ta la ma tele bayi wasuli itano amurina wala kuri oro wa ba wala ja sise ba wi la tele ta la tele faisa sahabuta anna fa illa narju ibe ba lo njo lede en dagbere ni faisa sahabuta anna fa ku lodo wa fa illa narju ijo lede adu wale pada Mabo faqala an-nabiyyu anabi ba pe taqitu fi qala al-muhajja in lo ameli lo tin lo yin fi le lasan ko fi to dale fun yin wa tariqati libayda mo si ti toju mo ti to yin soju ona to to te ma rin ka fi pade anu olohun wa taqitu lakum wa isaini mo si ti fi wa si meji le fun yin to pe wa si mejeji na o to te yan fi le fun yan anatiku akan soro ninu wa si ti mo fi le wa so mi tu akan le soro ohun dake fanatiku ere yi tin soro wa ku wa yo wala ba nabi ti to orewo ni gbedanu yo wala pe mo lu di nabi eni to to je iya to bayi omo kan lo fi saye ni omo meje ta nabi bi gugun wa lo gbe si loju emi re eyo kan una to fi saye obi ni anabi ba nabi kan fun fatima pe mo sunku mo baba pe ogoje ojo ti n ba ku ini ko wa ba mi awa to fi le na ni maza takuluna maza takuluna isqala nabiyyu laqa maza fa'altum wa antum akhirul umami maza fa'altum wa antum akhirul umami maza takuluna maza takuluna yo ta ba pada nabi kile mi pelu ri owi maza takuluna wo ton pa yan bo ba pada nabi kilo wi maza takuluna wo ton pa te yan je bo ba pada nabi kilo wi maza takuluna ati mi o ma gbadun laye o pa le mi rire fun olodo olohun o wa rire rire na se dada kilo wi maza takuluna wo lo ton fowo pa yan lekun kilo wi maza takuluna wo lo si ton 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 binu kolowo na odun lo si kilo wi maza takuluna tawun yan beru agbara mola maza takuluna e fa agbara yin e fi pije maza takuluna e fowo yin e fi baye je maza takuluna e fa se yin e fi baye je maza takuluna e ko yin e fi baye je maza takuluna e fa se yin e fi baye je maza takuluna matani e fi baye je maza takuluna o ba pada nabi kilo wi isiko la nabi la ko ba nabi ba biyo ipe mi ni iwo ni emi na ni mo ku nitori keyan ma ba pa sa fa li to wa to a ro le o ba be sa fa li to wa to a ro le o ma me ma ba ni bo le ti sejo won anabi si e ya va ma sa ta kulu ne ki le fe so bo le pe se yan muhammad moludi la se yi irun to ye ka ma gbon be la gbo yi adawo daye awon yen pe mi moludi emi lo nitori pe baba lo be a banu je kun be ni isata nabi si o se yo awon sabe se fitina ije ko tan ko to ye ka ma kon bi moludi la ko baba lo moludi mi ibanu je la fi kun la suba
afa se so li we te se yo ni jase mo amen yo wa la aye eyan to sanfani la oro ti mo so yi afa wa so li wa ranu olohun ni je subu amen alapo se ami amen gbogbo wa ta duo ti won ta ni oni baje olohun ni je ti wa na baje amen gbogbo ti adu olohun ni jo tu amen ilu dada ni olohun ni jo tu amen gbogbo aye yen olohun ni fa buru se wa amen ola la ilaha illallah amen e bi ko si to ku ma adu na ni oro olohun lati gbo yi gbogbo aye yen ta gbe soro debi afa wa mahamudu ya so ibale ami ya so ibale ami gbogbo ibanu je re bo ti le wo to olohun ku tanu lale ya so ibale ami lo wala bibi ati kuku anu mahama olohun ti ibanu je re yo ti wole loni ya so ibale ami wo to ri dunu le ri omo re loni olohun yi pada inala mamu farijo eni to ku ewu le ibanu je mele olohun du onu loni abusi bi rairi pa na li faki jalau adawo tawo eyan lo ni ku nbe ni lo ni ti nbo soro yo lowo yo ku nbe ya saki adiki eh mo ton pariwo ni ra to le wu fun yan lo so yi tesi ku bi ma ku ti bati ba yo di tabidiki asibu kalau ya fati al khairi o so ina bi maksudina fa ina ma ki so dana o fi le o bi le la Faena ma ki soda la pele obele la Bawi ba fa mi ti ma wi baba gbadun mo yo ni ya fati al khair ya fati al khair o gbe tan fe ko ri omo tele yin yo tele yin ya fati al khair eni wasikiti ya fati al khair ara oni ni ya fati al khair eni fubanu je lo ya fati al khair aye yin oni daru ya fati al khair eni sewon ya fati al khair eni ku soro ya fati al khair Adawo ti o le iku laye logigi ko ni baye ozori le bi ma ki sodina ina ma ki soda o fili u bi lae fa ina ma ki soda la fili u bi lae fa ina ma ki soda la fili u bi lae e gbo gbo dagbede gbo te n ba kaun e ko si e ma sere inni bi ma ta maluna alimo mi fara mi gbogbo n te se pata ni mo mo ri o mo ri gbogbo eyan fa te mo ti gbogbo eyan fa te n fa gbo mo mo yin eh afa te mo gari gari gbogbo eyan fa te mo eh gari gari gunu asasi gari gari ati bunu asasi eh gbogbo eyan fa te mo te mo gbogbo eyan gari gari o ti nu e wori bunu asasi tiri tiri la ilaha illallah inni bi ma ta maluna alimo gbogbo e ko to mo mo inni bi ma ta maluna alimo afa dere yi baba e wa ru pe ni tin ba wa soro ya ayyuhar rasul ya ayyuhar rasul ayo dise mi olohun ya ayyuhar rasul ti mo ranse gbogbo yen ti mo ranse kulu mina tayyibati oda ni e ma je te ku je ma e je ntomo kulu mina tayyibati afa e je je ku je idoti oje lerin mo eh idoti oje inu lerin mo e sinu ku nbe e je ku je le nje gbogbo nje ke je te njo mo ogun na te mu na je ku je ni iko la di tin yo aisan ni nbe nbe atan pa ku ese nikan to ku pa ku eri sare atan pa ku ese nikan to ku egun agbari eyan won legun manu mo manu mo e mo kan ni ko fi sogun awure ni ha ya umma omo ti won bi pelu foju agbariro ti ori na ko te mo san yato soru ya umma ma shakilu sama ya mi ma shakilu sama sama te ma ri nte ma wi ni bawo lo ti ri gan wa ma diya u wa malik amar iwo ya mi kini won pe ni male wa malaka wa malik amar kini won pe lo supa aye ti su mi
baba nawo re si mi igbadun mi ni lesu sumo anuru indika zalami binu le ma ba je kuwo lowo afoju anuru indika zalami ya mi anuru indi imala ta ni ti gbogbo yin wo ni kazalami bi okunko lori fe mi inu le le ngbe ya mi wailau wali omo si emi olohun o se mi alakiri laya tabi geri aini omo lu aye bayi le ni fi oju rina ni ona zar ya mi ماذا جنيت من الذنوب بها يعاكسني القدر يا مي ماذا جنيت يرسى وين ما سي بابا موسو نجي نعم بابا لوي بيبين سوكالي تنت كيلو بي كيني انا تو بي وني او بيري مانا نبا كوي دابا او وا بوجو كي اورولون او تو وو مي سوسو tun bi mari laye o si le mi lo mo abirin ama azihi maria ilina bugulo mo ni allah ilina o mo lo guna baba doko atan maria mo imara na bagbo fun yare o le gbe lo o wa ko ju si bayi o ni wala albaraka tan ko ni ru eri ban fo mo mi olo ni mo si se be e wu to tara maria ma jadi tan ko ni ru eri kapela gbaja loyo si bi ma ti o so rokun ri te dibe ti so fun yi faje ni maryam ya nabi isa ko mokunrin do ni allah ya rasul allah elomi atori pe yawo re bi mo obirin yo si ko yoko won ba si pe o dija elomi apo yawo e lakosile akole ani mi ba ni mo ko so lenu amo ma be nle gbogbo ti nje ko mo si ma gbogbo bi ti mu ko mo si ma bi ti wo so ko mo si ma ba o ma le ti lo le ki o te lo le ko da si mo eh ani ma da o fi kulina ibati wa kaifa ansaka ya man la sitatansani kezo be ri ti mo biri ti obokun ri eni gbogbo lomo omo lo ma je o omo lo ma je ele mi se mboko ni o to ri e o pe yawo mi o lagbara ti fe yawo meji o ma re de ti di mejo okunrin gbugbe ya furasi ra re afa ima o ma se pe na omo to bi gan ni opa mi era kun jama gbugbe n to na ba ni ko gbe yawo ki lo gbe ki lo gbe ki ra wa lodo e kini aba toga arise olohun ba yin be ba bele mi pe kilo nile o le ke problem be ni isoro lo je fun baba bele mi pe kilo nile o le pali janna be ni yawo to gbele kilo gbe elemi le pe nina yawo to gbele kilo gbele elemi le pe lo ma yawo elemi ani wahala lo fe ni yawo to gbele kilo gbele elemi le pe lota be ni olohun ni sahun kun awon yawo yin harison nakira lo se Harrison Harrison lakum akramakum allah ogba oko kan eh baba ti ni yawo kan o ti ni ogba oko nlanla kan be nlanla si olohun gbe ti ohun eleyo kan ni emeji ni emeta ni emeri fa atu arisakum anisitum anisitum at your confinement time at your confinement time Oba fenu igba to ba ti wo e to ba ro e lowo ba ti ro olorun lati lo le tun oko re si lo tun si ma wo nu oko e fa atu arzakum ane shitum ola nigba to ba wi ni e ma ro atan lanta ro e ma ro ro wa lo ni fa atu arzakum ane shitum aba to ga ba ba wo idaji fere ro odaji loko olorun wa lo ni nke aji loko na ni tele o be tan ki lanfa ni re ki ran ki nkuri e gan afa a pokun re mi ba se bi se o be yusi po ti ri are ya ba se para mo pata ya ku ba ele ri eh dona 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 para ji ki lo se o in wa pata ya ku ba se iwo lora ndo ti we wa lu ile re ni mo maru television to nlo e bo tun ti mi mere le sibe o wa yin pa se to ba ni mi ki mo ni iwo ko ni o temi temi tiye tiye la ilaha illallah ah afa yi akramakum allah ah la ilaha television re o so eyan dede in degu eyan ni oju re wa ti mi lo je ran yi
ẹba yorùbá lẹ mahama sallallahu alayhi wa sallam obìnrin tí ma fọrọ gbọkọ ìlérí kọ pamọ kọ pamọ òkèlè kan ògèrè pọlọ ní kọwọ rẹ ojú sí owójọ kọ rẹ lọ ọmọ káàdì bárakà ọkọ ìlòlù ọkọ wa bẹrẹ ponjẹ rẹ ọgbẹ tí ó ná wa jòkó olùsí olóúnjẹ òfò ìbá ti pa ma fa tani a ma sanu ni ma fún ìjẹ torí ọlọrun ẹwọ ẹwọ kọ mi ti ràn dú ọmọ ìlẹsìn sàrà fọfọ jù rọra bukele wọn lẹni o le jẹun èkó bẹẹ ẹrí ti ń kó bẹẹ ẹrí babalati ẹrí nǹkan ẹrí babalati àwọn oníbalaji yìí náà ti ṣe nu téèkú sọrọra. Ìyàwó lọlé ọkọ baba ń sunkún. Baba ń sunkún kọ́dà bó mi ọ̀yọ́ ń fi fìlà. Wọ́n ń pe amúdá ọmọ lọlé ọkọ náà ni. Amúdá ma ń lọ náà ni. Wọ́n sì baba rama. Ebi rama ń bẹ ń lé. Sọ́wọ́n ní kẹlẹ́ bí ní a wọ́n pọ̀ tí mo bí àmọ́ amúdá yìí. Mọ̀mọ́ pé rama ń bẹ àmọ́ amúdá yìí. Ọmọ nu. Níbi tí wọ́n ọmọ náà dáadé. Ibi ọ dáadé. Ó sì wá jẹ́ pé ni baba ń ṣàdúrà fún. Lóbìnrin. Lóbìn. Ẹni ìyá ń ṣàdúrà fún kọ́dà wọn fẹ́ kọ́ lórí ọkọ̀ wọn gba kíláàsì. Wọ́n gba kámú ni kọ́ta ni ọmọ tó wá da lẹ́sìn tó níwà tó ní tèríba. Èyí ṣe tọ́sà gbáko ọkọ tí ọ̀dà. Onírísì. Onírísì òní bó ti jẹ́ ẹ̀. Má sì ọlọ́run gbọ́. Àfà. Ẹ ní ṣe àgbákò ló sì ní ṣe yín. Kí ló dé? Ọmọ ìyálé ti bímọ tó ti dàgbà. Ó ti dàgbà. Wọ́n lọ kí wọ́n lọ iléèwé. Àfà yìí. Bàbá. Ọmọ ìyálé wa pẹ́ lè kéwú. Ọpẹ lèwe kò mọ nkankan. Bó ti lọ lọ́bọ̀. Ìyàwó wa délé ilé wa bímọ tiẹ̀. Ó tún wá dàgbà bọ́mọ ìyálé lè kéwú. Òun délé kéwú lọ́bọ̀ ọmọ kéwú. Ṣíkè iná. Ó délé ìwé ló tún mà wí. Ọlọ́run bá jogún ẹ̀ fún. Ọmọ ìyàwó wa ń ṣe wẹ̀lé màá àwọn mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rin. Ọmọ ti ìyálé ẹ̀kan tí ì ṣe. Àfà. Bàbá. Ẹ sọ fún ìyálé táwọn ọmọ rẹ̀ ń rìn ẹ ló nírísì. Ó nírísì o ní ń tọ́lọ́ fi ṣe. Bàbá mà tún mà pọ́ nírísì níwọ̀n bá lásàrí ara wa mọ̀. À ní sárí ara wa kú. Kádà rẹ̀ ò ní jíyà sábàbí ló jíyà. Kádà rẹ̀ ò ní rí kẹ́ sábàbí lọ́lọ́wọ́ kẹ́. Allahu akbar. Kí ló jó rí bẹ́ẹ̀. Náà. Lágbájá àti kàkọ́lẹ̀ pé ọlọ́mọ kà. Eba. Ayé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni. Àbálájá sanu wọn fúnfẹ rẹ̀ ẹgbẹ́ àbákà yìí ẹlẹ́fọ́lá yìí torí. Wọ́n sá lọ. Èmi ọlọ́run ti parí ẹ̀ bálájá sanu yẹn náà. Yóò hàn yóò lọ àwọn kan sábàbí sẹ wọlọ sáṣẹ wọlọ gbàládà rẹ ọgbẹsẹ sábàbí nù ayé ẹkọ lágbájá ọta kasi pé yóò kú ọta kasi àwọn ọlọrun pa àmọ wọlọ sọ kó wà láìbọ bá lójọ méje láì pè mí lọmọ rẹ ọwọ lójọ méje òun tó yẹ kú àbá yìí ọta kasi tẹlẹ kó tó lójọ méje yóò kú ìwọ tó wà ta ka pé ìwọ kọ́ ọ̀pá lóòótọ́ àmọ́ sábàbí pọ̀ kọ̀ọ̀rẹ́ ti hàn bẹ́ẹ̀ ó yíya rẹ̀.